assalamu alaikum wa rahmatullahi wa barakatuh ali radiyallahu anhu o lo si ite ti won man sin awon oku si ni ojo kan o wa n ba won tin be ninu ite yi ninu sare isoro wi pe amal manazilu e ri awon ile yin faqad sukinat o ti di teni eleni awon eleni ni gbenu re bayi o wa amal amwalu awon dukiya yin te fi kale saye faqad kusimat won ti pin laarin ara won o ti di teni eleni bakan na wa amal azwaju awon yawo yin te fi kale na faqad nukihat won ti fe won awon na ti di yawo ni yawo hadha khabaru ma indana eleni iroyin ta mu wa fun yin wa ma khabaru ma indakum kini iroyin tin be lodo tin na te fe fun wa o wa so wi pe mo fi eni ti emi mi nbe lowo re bura to ba ja si pe won le fun awon tin benu sare ni yonda lati soro ni ohun ti won ba so na ni wi pe inna khayra zadi attaqwa ohun to lola ju ni ohun to eyan ma n pese kale ohun na ni ipaya olohun gbogbo eyin olugbo wa e je ka po leni ti o ma paya olohun pataki julo ninu mewa bere Dhul-Hijjah eti abere ni oni yi o ti wa ninu egba wa kan ti anabi wa Muhammad sallallahu alaihi wasallam so wi pe ko si ise olore tohun keyan le se ni gbogbo awon ojo to ku to ma lola to iteyan ba se ninu mewa bere Dhul-Hijjah yi won so aba won bere wi pe koda keyan jagun soju ona Olorun anabi ni be ni ayafi enikan to jagun pelu owo re atemi re lo soju ona Olorun ti o wa mu kokun pada sile ninu mejeji nibi tojo yi to pataki de Olorun bo ba leke ola tu fi bura ninu Al-Qur'an nigba to Olorun ba so wipe wal fajr wa layalin ashr gele ba se mo pe Olorun ba o ba to tobi ni ko si ni bura pelu nkankan afi ki nkan na je ohun ti o tobi ninu osu yi ninu awon ojo mewa bere Dhul-Hijjah yi won fe ka po leni ti o ma sadura won fe ka po leni ti ninu na ka po leni ti o ma yan na fila won fe ka po leni ti o ma gbawe pataki julo awe ojo Arafa won fe ka po leni ti o ma tore won fe ka po leni ti o ma so daada won fe ka po leni ti o ma se adhkar nitori pe a mo yi ti a se gbeyin ni aye abe Olorun bo ba leke ola ya to dojuko ata na dojuko yi kolon dakun mashallah je ka pelu awon ti o se kolon wa je ka se opolopo re laye hadha wassalamu alaikum.